All right, well, what he wants to talk about election, you know, the Muslim you. And don't win the election, you know, Muslim you. Ou uma chia, uma chia, vou te tocar, pai de Muslim. E quem tiver, onde foi a ataque a lavar de tudo. Acho que o pai, uma quantão que vem a lavar, tio, xalau, o botoia, xalau. Boba, um quantão são de ali. Longe de ver, bom, chefe, amor, tio, chefe, bom, chefe, bom, chefe, bom, chefe, bom, chefe, bom, chefe, bom, tibé, awon kan to so pa awon obirin na o ba le leru bi a ba bi mo obirin ani ebi to je omo obirin o to bi ebi je to bi omo obirin bi bi saye de ke yan kan wa ma so awon kan to so jade ti pa o o to je to ba le leru. Hoje eu estou falando com mim, porque a América é o índio para o grupo ou a Bahia é o Xerri, vitória a Bahia hoje. Porque a gente é a América, porque a América não tem que ver tudo. Onde você é, irmão? Onde você está com? Bonjour, je peux en dire avec un diapoto, je ne sais pas, je ne sais pas. Je ne sais pas, je ne sais pas, je ne sais pas. Je ne sais pas, je ne sais pas, je ne sais pas. Je ne sais pas, je ne sais pas, je ne sais pas. Je ne sais pas, je ne sais pas, je ne sais pas. Je ne sais pas, so our election in America is ibo lo se se ko npa ten to win ti win kilo wa kilo se se ko sele o ti win life life no no suka wa do yin not yo gba opa ase lo ko si mi alefa lo ko ti jo ni won yo so wa yin ki o ko ba so wa yin. Kilo like it, push it. Along on the way, no more. We said, don't we? We said, no more. Before our father wants some to go back. I am told of it, I am told. If you go for me, follow that. You know, you like it alone for. Go back on for me, follow that. I see it all shed in bed. Ti o se ni be ntolo da wa o ma da wa yato o no ni lakaye tolo fu wa lakaye tolo de fu wa na olohun ni ka lo olohun ko fu wa fun decoration olohun ni ka lo ara lilo lakaye na ni pe ka ma fi oje ka ma fi pe to ba lo bi around wa ibi ti kan ba si da ka ma ba yi. On y va ni go back to milo ah tiens il doit dire ah ya boy dire ah ça ah tiens tu vas milo wa il y a y va ni comment bawa logique on ni la caille wa wa bref qui font tout chez les quartiers ni bourré mais comment ils ont chez les hauts ils parlent moi ou les gens qui parlent moi pas au lâcher les barres du fond. Oun náà ni ìtàwà ní tẹ́lẹ̀ rárá táwọn èèyàn la ṣe fẹ́ wò pé ọ̀rọ̀ amẹ́ríkà yìí o ìbò tó láìpẹ́ ìbò já sí adé ti lélẹ̀ ọlọ́run kan lọ́ba tó mọ̀lá ọlọ́run kan ló mọ ọdún kan ọdún méjì ọdún mẹ́ta ọdún mẹ́rin ọdún márùn-ún àti jù bẹ́ẹ̀ lọ sígbà táwa yìí ọlọ́run kan ló mọ tó máa ṣẹlẹ̀ ọlọ́run kan ló mẹ tó sì máa wà láyé nù wa. Olorun ni gbedu wa kekere o. Awon to ti dagba ni wa Olorun a je kojo dale. Ora America yi. Ona meta lo se se ko ja si. Ona akoko. O do ni pe
Apá com o Bé, todo é bom, louco, e o Pai, louco, a tua ficha, o botão lá, o vexinho.